ohun tójú aláṣọ kan rí kílẹ̀ tó mọ́ kò kéré o. ẹ̀dá tó ń ṣe làálàá tí ò résì ilé ayé ìpẹ́ sùúrù wọn o. àkàìmọye lèsì ìlera tó ti dẹ́lòmíì gúnlẹ̀ ju àìsàn tó ń ṣe lọ. àìmọye lẹ̀dùn ọkàn tó ti bẹ́lòmíì dàgbà débi tó dé lónìí kò rẹ́ni wí fún kò rẹ́ni rò fún. ìbànújẹ́ ọkàn ní lóòótọ́ pé ọkùnrin fipá bá ọ lò pọ̀ láìmọye ìgbà. ìbànújẹ́ ọkàn ní pé o ò rí òbí láti tọ́ ọ. ìbànújẹ́ ọkàn ní wípé ibi tó ilẹ̀ bá ṣú ọ sí ló ń sùn sí. mo mọ̀ pé ìbànújẹ́ ni pé ìyàwó rẹ ní ń gbọ́ bùkátà alé tí wọ́n sì ń ríra rẹ gẹ́gẹ́ bí ẹni tí òótọ́ ọkùnrin ń ṣe. ò ń gbìyànjú lóòótọ́ ṣùgbọ́n ìgbìyànjú rẹ ò yọ. ṣiṣẹ́ rẹ wá dàbí aláìṣe. jẹ́ kí ìrírí ìbànújẹ́ àti ìlàkọjá rẹ kó ré kọjá lọ. ọgbẹ́ ọkàn ní lóòótọ́ èmi mọ̀, àmọ́ jẹ́ kí n sọ fún ọ pé egbò àdá àjínà kò ṣeé fọwọ́ pa títí torí pé ewu ni fún ọ. ṣùgbọ́n ṣá o lè má bá báyìí lọ. ó máa sàn fún ọ láti lé ìbànújẹ́ jìnnà kí o lè gba ayọ̀ láàyè. bó ṣe yé mi ni mo ṣe ń sọ, bó ṣe yé ọ ló ṣe ń rò ó. ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ pé ó yé adẹ́dà ju bó ṣe yé wa lọ. ó ṣeé ṣe kó jáwọn tó bí ọ ganan ti sọ̀rọ̀ òdì sáyé rẹ̀, ṣùgbọ́n èmi sọ fún ọ pé ọ̀rọ̀ tiwọn ni wọ́n sọ ọ̀hún, kì í ṣe ìpín táṣẹ̀dá kọ mọ́ ọ. bákan náà làwọn ìgbésẹ̀ tó ti gbé sẹ́yìn ti lè mú ọ kọsẹ̀ tó ti dàrin àjò rẹ rú. ṣùgbọ́n jẹ́ kí n sọ fún ọ pé alátúntò, alátúnṣe, alátúnpín lọ́ba tó dá ọ. ìrònú ò jẹ́ kó o ríran rẹ́wà ara rẹ mọ́. o ti wá ń gbọ́rọ̀ òdì láàyè, o ti sunkún, o ti fomi jẹ́ rin ibùsùn rẹ. ṣùgbọ́n jẹ́ kí n sọ fún ọ pé bẹ́ẹ̀kún pẹ́ dalẹ́ ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. jẹ́ kí ẹkún rẹ dópin lónìí. ó pẹ́ kó tó dé kò túmọ̀ sí pé kò wá mọ́ o. ààrí ọba wí o, ìwọ ló mọ ní tó ti là kọjá. mi ti rẹ́ni tí wọ́n sọ páyé rẹ̀ ò lè jámọ́ nǹkan kan tó wá dẹni táyé ń tọ́ka sí lónìí tó ń fi ọlá rẹ̀ tọrọ. ju gbogbo ẹ̀ lọ, àdúrà mi sí yín ni pé èsì ayọ̀ kan tó o máa gbà, ìdùnnú kan tó o máa gbà tó máa mú ọ gbàgbé gbogbo ìbànújẹ́ tó ti là kọjá, k'Elédùmarè fàyè gbà.